yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. AGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àjànàkú kọjá mórí nǹkan fèrè, bàbá rìnrìn káwí parí. AGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí, mo kí wa pé a kú déédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí. Ẹ̀dẹ̀ ọdún bí bó ló ti rí lọ́dọ̀ ti yín o. Ẹ kú àárọ̀, ẹ kú ọ̀sán, ẹ kú ìrọ̀lẹ́, ẹ káalẹ́. Mo kí gbogbo wa wípé a kú ìgbádùn òpin ọ̀sẹ̀ tá a mú lónìí. Ọdún àti mú látàná ọjọ́ Jímọ̀, òní níjọ́ Sátidé. Òní ní ọjọ́ 14 tí mi ò bá ṣì, òní lọ́jọ́ 14 oṣù kẹsàn-án ọdún 2024. Ẹ̀hẹ́n náà lọ́jọ́ 14. Òní yìí ká má gbàgbé fún gbogbo àtàwọn òbí lórí Facebook àti YouTube. Òní náà ni a ṣe ìṣílẹ̀ ìyá Joshua lágbára Ọlọ́run. Aago 12 gẹ́rẹ́gẹ́ ni ètò bẹ̀rẹ̀. Ní Nàìjíríà lọ́wọ́ báyìí a wà ní 9:20. Ìgbà náà là ń rìkọ́ọ̀dù ṣẹ́tẹ̀ wò yìí. Mi ò mọ̀ gbà tẹ́yìn ó rí wò lọ́dọ̀ tiyín, ṣùgbọ́n lẹ́yìn iṣẹ́ yìí lágbára Ọlọ́run ẹ̀rí iṣẹ́ ìyá Joshua náà wò bá a ṣe sílé gbogbo ẹ̀ náà lẹ́rìí. Lórí Facebook live la máa gbé, àti conclude pa ní gbé live lórí YouTube torí pé technical issues láti máa rìkọ́ọ̀dù live níta ó wà too technical ju kìíní lọ jùnú studio lọ. So lágbára Ọlọ́run ọba sórí YouTube mo mean o, lágbára Ọlọ́run lórí Facebook live ni as soon as taba ti ṣe tán ẹ rí wò lórí Facebook. Now mo sọ àwọn ọ̀rọ̀ kan níjẹta, mo sọ kan lánàá. Tàná yẹn àwọn ọmọ Ìbàdàn kan pè mí pé mo ń ṣe propaganda, kò sí ní tó jọ nìbàdàn, wọn ò gbé ẹnikẹ́ni, Fúlàní ò wọlé kankan. Mo wá rẹ́rìn. Àwọn tọ́rọ̀ ṣojú àwọn tó ṣẹlẹ̀ sí, àwọn tó mọ̀ wọ́n ni wọ́n pè mí kí n tó wá sọ síta lánàá. Àwọn tó mọ̀ àwọn tó ṣẹlẹ̀ sí, àtobìnrin kìíní àtobìnrin kejì, àwọn tọ́rọ̀ ṣẹlẹ̀ sí lára àwọn tó mọ̀ wọ́n rí lẹ́ni tó pè mí ló sọ fún mi pé bàbá gbàgede aburú ṣẹlẹ̀ ní òru mọ́jú ọ̀dọ̀ àwọn o. Kódà lára wọn ló fún mi ní picture ajé àtolójà bunú wọn yẹn. So ọ̀rọ̀ mélòó làwọn ó sọ tá parọ́, tí n bá fi gbé ìròyìn kan ẹ mọ̀ pé mo gbọ́ níbì kan ni, tí n bá wá gbọ́ tó bá wá jẹ́rọ́ má padà wá sọ lórí ètò pé ohun tí mo sọ yẹn o, ọ̀rọ̀ yóò rí bẹ́ẹ̀ o, mo gbọ́ ní o ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Mi ò ní fún yín lófo ẹ̀yin tẹ́ bá ń wò mí. Bí mo ti wá ń bá yín sọ̀rọ̀ yìí, ẹ bá mi pínṣẹ́ ìdọ́dọ̀ gọ́fúnà Ṣèyí Mákindé. Mi ò apologize láti sọ wípé ẹ̀yin ará Ìbàdàn ẹ má sùn pẹ̀lú ojú yín méjèèjì ní dídí o. Mo fọlọ́run bá búra àwọn Fúlàní ti dé ìlú Ìbàdàn, wọ́n dẹ̀ strike lọ́wọ́lọ́wọ́ báyìí nìbàdàn. Wọ́n níbì kan Akínyẹlé, wọ́n láwọn kan tí wọ́n lé lókè Ògùn, Ìbàdàn ni wọ́n forí lé. Ìkan nínú àwọn obìnrin tí mo sọ lánàá ó ti escape, wọ́n jọ negotiate dórí 500,000 550,000. Wọ́n ní kí wọ́n ra pálí Indomie, kí wọ́n ra gbákanra wo, wọ́n tó dárúkọ bread specifically kí wọ́n ra, kí wọ́n dẹ̀ gbé wá. Ohun tí wọ́n plan ni ẹnikẹ́ni tó bá ti gbé wá, àtòun àtobìnrin tí wọ́n gbé, wọ́n plan láti dè wọ́n mọ́lẹ̀, wọ́n fẹ́ pa wọ́n ní o, wọ́n tún máa fi wọ́n gbowó sí ní o. Ṣé mo sọ lánàá wípé ó táwọn Fúlàní ìfẹ́ máa ṣe ń sìn ni kí wọ́n máa
gbé Yorùbá kán máa wá fi wá gbowó sí ó tó fẹ́ máa ṣe é sì nìyẹn kí wọ́n máa gbé Yorùbá kán máa wá fi wá gbowó. Ó dẹ̀ ń yà mí lẹ́nu pé ìjọ wo la Yorùbá dà báyìí. Ọ̀rọ̀ tí mo tún wá ṣẹ̀ sọ yìí láti authenticate ọ̀rọ̀ mi, ẹlòmíì ṣẹlẹ̀ ẹni tó jẹ́ best friend kan nínú àwọn tí wọ́n gbé yẹn nínú àwọn obìnrin yẹn ó explain everything bọ́rọ̀ ṣe jẹ́ àti bọ́rẹ̀ tiẹ̀ ìkànnú àwọn obìnrin yẹn bó ṣe escape. Màá play voice note yẹn fún wa sìn ká gbọ́ káwa Yorùbá fi ọwọ́ bojú. Ṣó yẹ kọ́rọ̀ wá dà báyìí nílẹ̀ Yorùbá? Ṣé n tó ṣẹlẹ̀ yìí tọ́ sí wa? Adẹ̀ láwọn kan tí wọ́n jáde o lórí tẹ́lì tán láwọn àjẹ orí tẹ́lì. Àwọn tó ṣépè fún Yèyé Dára jọ sí mbó náà wà. Àwọn tí Gani Adam tún kó jáde again nígbà tí Ìgbòho tán tún láwọn àjẹ orí tẹ́lì. Where are they? Where are these people? Níbo ni gbogbo wọn wà? Wọ́n bẹ́ ọjà fóògùn, wọ́n pẹ̀dìyẹ, wọ́n ṣe gbogbo ẹ̀ la rí lórí social media. At the end of the day, irọ́ la bá ń bẹ̀. Níbo ni gbogbo wọn wá wà tí wọ́n lè fèsì Fúlàní tó ń ṣẹlẹ̀? Ojoojúmọ́ láàárín àwọn tó ń display ogun. Ẹ̀yin ọmọ Ìbàdàn ẹ má sùn o, ẹ má gọra yín o. Bọ́rọ̀ yẹn ṣe jẹ́rìí. Ṣé voice note yẹn ti ready? Bá mi play ẹ̀. Ọ̀rẹ́ mi ni lady yẹn. Wọ́n ti release ẹ̀ láti alẹ́ ìjẹta something around 11 o'clock. Òun náà release ẹ̀. Wọ́n request fún 10 million naira for ìgbà tó ń ṣà negotiate. Wọ́n ṣàpadà béèrè fún 550,000. It's not like bóyá àwọn náà béèrè o. Àwa lè negotiate débẹ̀ o. So wọ́n á ní with that 550,000 pé kan wá pẹ̀lú pack of picnic, tin picnic and packet of Martina and one roll of cigarettes, one big roll, one big packet of cigarettes and 5 big Sandros bread. Wọ́n ṣàṣe béèrè nìyẹn. So on getting there, máa nǹkan ló gbé owó yẹn lọ. So àwọn ò mọ̀ wípé torí gbà tí lady yẹn dé ló bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé ilé fún wa. A mọ̀ wípé orí fóònù lady yẹn torí fóònù ẹ̀ náà fi ń pè àwa ní ọ̀dọ̀ wa. So orí fóònù lady yẹn wọ́n ti rí picture man yẹn níbẹ̀. Wọ́n ti bí léèrè pé who is this handsome man? Wọ́n ti béèrè lọ́wọ́ lady yẹn. Ó wọ́n ní à pé ọ̀rẹ́ ọkọ òun ni. Wọ́n ní ó dẹ̀ fine o, eléyìí ó fine o pé ó máa ní owó lọ́wọ́. Wọ́n ní kò lówó lọ́wọ́. Wọ́n ní bóun ṣe sọ pé kò lówó lọ́wọ́ gan ṣe ni wọ́n fi pẹ̀tẹ̀pẹ́tẹ̀ àdá tán fi nà lẹ́yìn ọrùn. Pé eléyìí ó fine tó báyìí wọ́n sọ pé kò ní owó lọ́wọ́. Iṣẹ́ kí ló ń ṣe? Ó lóun sọ pé iṣẹ́ àfáà ni pé kò ní owó lọ́wọ́. Ó ní ṣé ó ní mọ́tò kò ní mọ́tò. Ó ní wọ́n tún fún òun ní àdá lẹ́yìn ọrùn again pé ṣé ó ní ọ̀kadà. Wọ́n sọ pé ó ní ọ̀kadà. Sọ fún wípé òun gangan nìkan jẹ́ kó gbé owó wa. Kò dẹ̀ sọ anything fún wa. Ọlọ́run kan sọ wípé máa yẹn náà ni ó máa jẹ́ ẹni tó máa gbé owó lọ ni. So on getting there náà bá sọ pé ìwọ ò ní ọ̀kadà. Yẹn bá ní ọ̀kadà bíi ti wá òun ò lọ́kadà. Wọ́n ṣàṣejọ́ ń rágì nìyẹn. Wọ́n ṣe gbé àdàmọ́ yẹn fẹ́ ṣá ìyẹn ni Ọlọ́run ṣá ni pé kó ṣá gbọ̀ngbọ̀n pé kó sá pé èyí ń bẹ̀rẹ̀ sí ní sá lọ nìyẹn. Wọ́n ṣá ń lé ó ń sá lọ kó gbé gbogbo wọn tó gbé sílẹ̀ o. Ó ṣá gbé gbogbo ẹ̀ mọ́ra ó ń sáré pẹ̀lú ẹ̀yìn. So over an hour tán yí àwọn people yẹn ti lọ pàdé máa yẹn tí èyí tó dúró ti ọ̀rẹ́ mi ní ibi tó wà torí they are 4 in numbers. Àwọn mẹ́ta ló lọ pàdé ẹni tó ń gbówó bọ̀. Ẹnìkan dúró tì níbi tó wà. Ó ní àpé ìgbà tó ṣáà retí tí kò rí wọn ló bá ní àpé kó jẹ́ káwọn wá wọn lọ. Wọ́n ṣáà bẹ̀rẹ̀ sí ní rìn káàkiri inú igbó. So later tí wọ́n ṣáà wá wọn tí wọ́n rí wọn ló bá ní wo ìwọ máa gba ibi báyìí lọ ní tiẹ̀ ọkọ tirẹ̀ á ti máa dúró díẹ̀ ní títì. Ó ṣe fi ọ̀rẹ́ mi yẹn sílẹ̀ pé kó máa lọ nìyẹn. So ó lóun ti rìn like bí 4 minutes. Ó lóun kàn gbọ́ tó kàn sáré bọ́ lọ́kàn tó ń pè dúró síbẹ̀. Ó lóun wá pé dúró níbo. Bóun ṣe bọ́ sínú igbó nìyẹn. Bóun ṣá bẹ̀rẹ̀ sí ní wọ inú igbó yẹn lọ òun ṣá ń sá lọ. So ìgbà tó ṣáàyà kò mọ bí tọ́rẹ́ mi yá sí mu bọ̀ ìyẹn ò rí lẹ́yìn tó bẹ̀rẹ̀ sí ní sá náà ni ó wá lọ jáde sínú hamo poultry ní ọ̀nà aláàgbá ní ọ̀nà Akínyẹlé Ojú Road yẹn.
oníbẹ̀ lòun lọ jáde sí òun ṣàwárà àwọn security bẹ̀ pé kán help òun pé wọ́n kidnap òun so àwọn yẹn ṣàfi sẹ́yìn wọ́n á dúró pé àwọn máa retí àwọn tó ń bọ̀ so after like be some minutes wọ́n ṣe rí àwọn kan tó ń sáré bọ̀ nìyẹn tó ń sáré bọ̀ wá sọ́nà ibi tí wọ́n wà so wọ́n bìlì pa àwọn people yẹn náà ni kò sí normal person kan tó máa sọ pé òun fẹ́ máa bọ̀ láti ibẹ̀ yẹn ní táìmù yẹn so bọ́n ṣe yìnbọn sókè báyìí wọ́n ṣà sá padà àáfàá yẹn ló wá sá wá bá wọn níbi tí wọ́n wà àáfàá yẹn làwọn people yẹn ń lébọ̀ àáfàá tó gbé owó lọ fún wọn yẹn so òun làwọn people yẹn náà lédè amò yẹn bí wọ́n ṣe rescue àáfàá yẹn náà nìyẹn in short wọ́n ṣàṣe rescue àwọn méjèèjì nìyẹn tó fi di pé wọ́n padà rí ìkankan gbà bọ̀ wọ́n tún wá sọ pé wọ́n tún padà wá sí area ní alẹ́ ọjọ́ tí ọ̀rẹ́ mi escape yẹn náà sí area yẹn again pé wọ́n tún padà wá pé even gan pé díẹ̀ ló kù kí wọ́n mú wọn pé wọn ò tún padà rí wọn mú náà so àwọn people yẹn ti pọ̀ ní side yẹn on that day torí alẹ́ ní nǹkan bíi 2 òru bí nǹkan bíi 2 o'clock náà wọnú ilé àwọn ọ̀rẹ́ mi bí ọwọ́ ọ̀sán ní nǹkan bíi bóyá bíi after 1 ní ó dúró yẹn náà tún pa máa nǹkan náà síbẹ̀ àwọn Fúlàní yẹn náà ni wọ́n pa máa yẹn wọ́n sọ pé ẹlẹ́ran ni ó ń ta ẹran pé ó fẹ́ ṣòkú bàbá ẹ̀ òkú bàbá ẹ̀ wà lójú ọ̀nà bọ́n ṣe tún pa òun náà nìyẹn wọ́n ṣáà máa ń pààyàn kidnap èèyàn lọ́nà side wọ́n ní àwọn ti gba gbogbo ìjọba Kínyẹlé can you imagine so we are not safe there save o kọ́ ló ń ṣàánú wa ni àwọn tó ń sọ pé wọ́n lékù ní tí wọ́n escape ní Òkè Ògùn side yẹn àwọn ló wọnú Akínyẹlé wá tán wá ń ṣe wá lọ́ṣẹ́ burúkú ń bẹ̀ yẹn sìn yìí káwọn ọmọ Nàìjíríà jọ kán ṣàánú wa o. ṣé ẹ ti gbọ́ báyìí ó tán ṣe fún wa lárí now fídíò kan mo wá rí tó fẹsẹ̀ múlẹ̀ wípé ìjọba ráyè tiwọn ní north wọn ráyè tiwa nísàlẹ̀ tí wọ́n bá gbé àwọn ọmọ tiwa nísàlẹ̀ ìjọba ò ráyè wa mi ò apologize láti sọ́sẹ̀ ṣùgbọ́n wọ́n lọ bèèrè àwọn ọmọ north wọ́n lọ fún àwọn bandits wọ́n lọ fún wọn lówó ní north tí wọ́n máa negotiate pẹ̀lú wọn tán máa fi wọ́n lẹ̀ bẹ̀tà wá bí àkí ẹ̀ àwọn èèyàn wa ìbá àkútán ẹ wo sísítà Gàníyà pẹ̀lú ìyàwó pẹ̀lú brọ́dà yẹn tí wọ́n gbé Abdulmugni tán gbé yẹn gbogbo báwọn kí ló orúkọ ẹ̀ ṣe strike tó àwọn NMA bọ́n ṣe strike tó àti state governor àti federal government kò sẹ́ni tó sọ̀rọ̀ bẹ́ẹ̀ máa fi fídíò kan hàn wá èèyàn 20 ní north ó ní Túnjì fi sílẹ̀ láìpẹ́ yìí kí ló ṣe fi wọ́n sílẹ̀ wọ́n ní gọ́fúmẹ̀ntì ti negotiate pẹ̀lú ẹ̀ wọ́n ti fún lówó ó dẹ̀ tú wọn lẹ̀ ọlọ́run ṣe reputable channel which is Channels TV ó ní wọ́n gbé rí dán gbé fídíò yẹn ẹ̀yin náà gbọ́ interview yẹn lẹ́nu wọn ẹ̀ dẹ̀ gbọ́ narration yẹn ètò wọn á rò ní pé ẹ̀ṣẹ́ ká sọ pé àwọn gọ́fúnà ilẹ̀ Yorùbá ò kí ẹ̀ ní pé kan pa wá tán ṣé federal government àwa ò sí nínú ọmọ Nàìjíríà ni àwa Yorùbá à sí nínú ọmọ Nàìjíríà ṣùgbọ́n tó bá gbé nọ́tánà immediately wọn á lọ sanwó bá mi play video yẹn. Earlier, the notorious bandit kingpin Bello Turji released 20 kidnapped victims from different camps under his control in northern Zamfara and part of Sokoto state. Among the victims is a 19-year-old housewife who was abducted a week after her wedding. 3 minors, 3 old men aged over 60, and others abducted from their farms, houses, and highways. We have details in this report. They were released after 53 days in the hands of their captors, sleeping under rain and shine and being tortured by teenage bandits. There are over 20 bandits camps in Manua Forest with hundreds of heavily armed bandits. That's according to the freed hostages. They say visitors come into the bandits camp on a daily basis and supply them with guns, ammunition, and other items. This 29-year-old Sani Abdullahi, though not his real name, says his aunt who brought money for his release and was in turn kidnapped along with an Okada man. Some of the freed hostages told newsmen that they were fed 2 times daily with food cooked by the bandits' wives,
though they helped in fetching water. They were brought to the headquarters of 1 Brigade Nigerian Army Gusau by troops of Operation Hadarin Daji, keeping peace in the northwest region. I saw Bello Turji face to face the day I was released, because he directed that he should be released because government has commenced reconciliation process with them. I saw him together with some VIPs, and he told us that they came from Abuja for reconciliation. Turji also bragged that with the kind of weapons they have, Nigerian military cannot win the battle. I was kidnapped when I went to deliver 1,300,000 naira for the release of my brother. The commercial motorcycle rider that carried me also was adopted. They fed us 2 times daily with food cooked by their wives. This 19-year-old housewife, abducted a week after her wedding, also narrates her experience. I was kidnapped in my house exactly 1 week after my wedding. My husband escaped, but I could not. We were tortured by small boys in the bush. They are also bandits under training. The kidnapped victim says their voluntary release by Bello Turji was as a result of a reconciliation with a team suspected to be government officials from Abuja. The kidnapped victims also disclosed that Bello Turji had also promised that many other hostages will be released soon because government has commenced reconciliation with the armed bandits. Faithless Darufai, TVC News, Gusau. They were released because powerful government from Abuja has came to their rescue. Láti Abuja wọ́n gbé àwọn convoy dìde, ìjọba gbé àwọn èèyàn dìde kí wọ́n lọ negotiate on behalf of gbogbo àwọn tó release. Wọ́n dẹ̀ release wọn. Àwa Yorùbá ńkọ́, àwọn èèyàn tiwa tó ń gbé ńkọ́, wọ́n á pa mí sọ́hùn, ìmí dandan àfi kó lọ ta properties kó tó sanwó. Èyí tí mò ń bá wa Yorùbá sọ láti jẹta nìyẹn. Yorùbá ní níra ẹ má sọ pé ó léèyàn. We can see it clearly that we don't have anybody, our Yorùbá. We are on our own. The so-called bandit, the so-called herdsmen kọ̀ọ̀kan yìí náà, àwọn náà ni wọ́n kó wọn wọlé, àwọn Fulani ló kó wọn wọlé, Buhari ló kó wọn wọlé, everybody knows. El-Rufai wà nú ẹ̀ tó kó wọn wọlé. Nuhu Ribadu sì táṣìírí yẹn láìpẹ́ yìí. Kò dẹ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ sí o. Kò sí nǹkan tó ṣẹlẹ̀ o. Gbogbo àwọn tó kó wọn wọlé yìí, despite the fact páṣìírí wọn tú, wọn ever lọ arrest wọn rí. El-Rufai ṣá ti parí governorship ẹ̀, kò ní immunity mọ́. Pẹ̀lú ẹ̀ náà, ó sì ń rìn kiri láàrin ìlú tí ò sí nǹkan tó ṣẹlẹ̀ sí. Nuhu Ribadu sọ yìí. Wọ́n ní Nuhu Ribadu, former EFCC boss, wrote, "Bandits were created by General Muhammadu Buhari retired to oust Jonathan. Bandits are not Boko Haram nor herdsmen. It all started in April 2014, when Muhammadu Buhari assembled his ardent supporters, promoters and strategists to determine how to remove President Jonathan Goodluck. Prominent amongst them were El-Rufai and Dambazao, retired. A decision was reached to consult Miyetti Allah Cattle Breeders Association for assistance to boot out Jonathan Goodluck out of office. Consequently, the national chairman of Miyetti Allah was engaged to bring in foreign mercenaries. Within a month, 2,000 Fulani fighters were brought in from Mali, Senegal, Niger Republic, Chad, Libya, to name but a few. Further 4,000 fighters were stationed in Niger Republic and Chad on standby. On arrival, they were assembled in Kaduna under the sponsorship of El-Rufai and were addressed by various northern leaders, including the current Sultan of Sokoto, General Muhammadu Saad Abubakar, retired.
Specifically, General Muhammadu Buhari in his address told the fighters that, the British indeed handed Nigeria over to us. The British handed Nigeria over to us. Can you imagine? Buhari sọ bẹ́ẹ̀ pé àwa Fúlàní o, àwa ni àwọn British gbé Nigeria lé lọ́wọ́. Ṣó parọ́ ni? Ṣó parọ́ ni? We can see ourselves now, and we can see their frame of mind. In tó wà lórí ẹ̀mí wọn, Nàìjíríà tán wá gbélé wọn lọ́wọ́ yẹn, àwa dẹ̀ sọ pé a bá Nàìjíríà yẹn ṣe mọ́. Ẹ̀yin ẹ fọwọ́ mú Nàìjíríà yín, ẹ jẹ́ ká wá kú òun Nàìjíríà yẹn. Now, the British handed Nigeria over to us, the Fulanis, at independence. Ṣẹ́gbọ́n, the land Nigeria belongs to us. We must reclaim what belongs to us. He added that at the event that Jonathan Goodluck won the election, the Fulani machinery must fight until they regain control of the country. He assured them that the Nigerian army was behind them. The mercenaries received initial training from the commandant of the Nigeria Defence Academy and were sent to 6 camps in Ekiti State, Benue State, Katsina State, Kaduna State, and Zamfara State, also Borno State. In the camps, brand new pickup trucks, generators, etc. were provided them. Nigeria Air Force helicopters were used to provide them essential supplies like food, water, drinks, and even arms and ammunition. Evidently, Jonathan Goodluck lost the elections in 2015 through a well-orchestrated election organized by INEC under a Fulani chairman, Professor Jega. General Buhari retired was sworn in as the president. This saw the emergence of a Fulani president through a dodgy elections, hence the planned violent war was averted. Contrary to expectation, the machineries in the various camps were abandoned. No more food and essential supplies. The relationship between Miyetti Allah El-Rufai, now a state governor, and Dambazo broke down. El-Rufai arrogantly declared that they were not needed anymore and they should go back. Consequently, the killings in Kaduna commenced as a warning to El-Rufai, but it did not bother him. He declared that he had paid the people carrying out the killings and they did not want to stop. The Nigerian police did not bother to call Governor El-Rufai to give further clarifications on this. The mercenaries at the various camps decided to go about to find food for themselves by robbing people, going into farmlands and kidnapping. Miyetti Allah made several efforts to contact El-Rufai and Dambazo to appeal to them to provide money to return these fighters to where they came from. All effort proved abortive. The mercenaries at this point vacated the organized camps and took to crime. The criminal gangs which emanated from these mercenaries were at this point described as bandits, in order to differentiate them from other notorious terrorist groups like Fulani X-Men, Boko Haram, etc. Following the untold destructions and killings which the bandits carried out, especially in Katsina and Zamfara, the northern leaders, in conjunction with officials of Nigerian government, requested Miyetti Allah to intervene and remove the bandits from Nigeria. Miyetti Allah returned demanding 150 billion naira to settle the bandits and evacuate them. The government turned the offer down and restricted itself to the payment of 100 billion. Shamefully, Godwin Emefiele raised 100 billion naira for the settlement as a condition for his reappointment as the central bank governor. Miyetti Allah collected the money and purportedly distributed it, but nothing changed. In a bid to control the damage, President Buhari directed the Ruga initiative be set up to create colonies for the fighters in every state in Nigeria. Nígbà tí wọ́n fẹ́ ṣe Ruga
ní El-Rufai láwọn yìí àní Nuhu Ribadu ló láwọn ọ̀rọ̀ yìí, and that was the reason behind Ruga tí wọ́n fẹ́ dálẹ̀ gbà ẹ̀. Gbogbo àwọn tá a wá sọ pátápátá yìí o, gbogbo wọn ìpátá ni wọ́n sì wà. Dábẹ̀sán wà láyé, El-Rufai wà láyé, wọ́n rìn kiri orí ilẹ̀, kò sí tó ṣẹlẹ̀ o. Bàbá gbogbo wọn Buhari ó wà láyé, kò sì sí tó ṣẹlẹ̀ sí. Ìjọba kọ̀ọ̀kan ò gbé, wọn ò gbé kọ̀ọ̀kan nínú wọn, wọn ò indict wọn, wọn ò ṣe anything, wọ́n rìn kiri. Àwọn náà sọ Yorùbá dódélé kò délé, ó dóko kò dóko, wọ́n pa àwọn èèyàn bó ṣe wù wọ́n ni. Kí ni ká ṣe? Ìdí nìyẹn tí mo fi ń sọ fáwa Yorùbá pé ẹ má jẹ́ ká wá sùn ká hanrun. Ẹ jẹ́ kó ní kálukú wa get ara wa together, ká kúkú fèsì common enemy lọ́wọ́ ara wa. Àṣírí ti tún sì wípé a ò lẹ́nikẹ́ni tó fẹ́ gbèjà wa lẹ̀ Yorùbá. A ní, kò sí, ẹ gbọ́ mi, kò sí ẹnikẹ́ni tó fẹ́ gbèjà wa lẹ̀ Yorùbá, nobody. Torí tó bá jẹ́ anybody wà ní, Yorùbá ni máa pariwo gbogbo gbà, ká má rẹ̀ ní bá wa dá sí. Àwọn state government wa wọn ráyè tiwa, federal government kò sí fún wa. Then we find ourselves in the dungeon. Àwa nìkan la ríra wa o. Kó lórí dorí ẹ̀ múlẹ̀ vùlà wa yìí. Ṣẹ́gbọ́n tóbìnrin yẹn sọ, ó láwọn ti dáràn Ìbàdàn báyìí. Ó ní pé wọ́n ń jà kiri, wọ́n wà ní Ìbàdàn báyìí tí wọ́n ń jà kiri. Broad day ni wọ́n náà pẹ́ nìkan sí títì. Aago 2 òru ni wọ́n wá bá wọn tán wá bá. So both òru àtọ̀sán ni wọ́n fi ń jà. Gọ́fúnà Ṣèyí Mákindé kílẹ̀ ṣe sí. Nítorí tí ẹ̀ ní gbìyànjú kankan tẹ́ ń gbà náà láti combat àwọn ẹni. Àbí gbogbo news tá à ń gbé jáde yìí, àbí irọ́ ni wọ́n ń pa ni. Ṣé wọn gbé anybody ṣe rọ́ ni? Ó yẹ ká mọ̀ bó a ṣe lọ. Ní north, ìjọba ṣagbára láti combat àwọn Fulani ní north. Oríṣiríṣi ni wọ́n dánwò fún wọn. Láìpẹ́ lánàá ẹbẹ́ mi ṣe parí program ní news kan tún jáde wípé igbákejì Turji wọ́n ti mú, ìpakúpa gan ni wọ́n pa. Ìyẹn igbákejì Turji o. Turji fúnra rẹ̀ no go area ní fún wọn. Ẹni tá à ń sọ yẹn rè o lẹ̀ ń wò yìí. Tí ọwọ́ tó àwọn àmì yẹn wọ́n lọ Ibanuje dé ni. Níbi tó nǹkan tó ti halẹ̀ mọ́, ibẹ̀ ni wọ́n pàdánù sí ìpakúpa. So Turji la ṣe ń retí pé kí ọwọ́ tó torí pé Turji tó ti fi léde ọkùnrin yẹn lẹ̀ ń wò tí wọ́n pa yìí. Wọ́n ti pa nípakúpa lánàá, ọwọ́ ti tó. Báṣìírí wọn ti máa tú nìyẹn. Àmọ́ àfàṣkò yìí pé ìjọba pàápàá jùlọ federal, irú àwọn bí àwọn àmì ṣe ń jà yìí àti bẹ́ẹ̀ ṣe ń gbé àwọn ikọ̀ dìde kí wọ́n lọ negotiate. Tó bá jẹ́ negotiation náà lẹ́kún máa bá wa ṣe, tó jẹ́ pé kò sàgbára mọ́, tó jẹ́ máa negotiate ni. Ẹkún máa wá negotiate ilẹ̀ Yorùbá náà, tó rọ́mọ Yorùbá náà èèyàn ni wọ́n ń ṣe ẹranko. Tí wọ́n bá gbé Yorùbá, a kì í rẹ́nikẹ́ni tó máa ràn wá lọ́wọ́ o. Àfi individual family ló ràn àwọn èèyàn ẹ̀ lọ́wọ́ nípa sísan owó tí Fúlàní bá ní ká san. We are at their mercy now. Kò dẹ̀ kó rí bẹ́ẹ̀ o. Nígbàtí wọ́n kó àwọn èèyàn ní Zamfara, tíjọba gbé powerful delegate lọ láti lọ san ransom tó fi fa àwọn 20 yẹn lẹ̀. Tó wá jẹ́ láti last year tá a ti ń pariwo. Ọlọ́run ṣe òun láwo yẹn, Channels TV ló ka news yẹn. Kì í ṣe àwa lásán. Torí ẹ̀ ni mo ṣe mọ̀ọ́mọ̀ má jẹ́ kán edit fídíò yẹn. Ẹgbẹ́ lẹ̀ jẹ́ kó gbogbo ayé rí pé Channels láti kà. Pé Channels ló kà, ẹ̀dẹ̀ jẹ́ kán ka news yẹn síta fúnra wọn kárí. Mo mọ̀ọ́mọ̀ má jẹ́ kán fọwọ́ kan fídíò yẹn rárá ni. But I was shocked to my marrow láti gbọ́ pé
ìjọba tí ẹ lè sọ pé àwọn fẹ́ dialogue pẹ̀lú bandit rárá. Èní nìyẹn lẹ́ẹ̀kejì kí wọ́n wá gbàgbé àwọn ọmọ Yorùbá kí wọ́n dágun lásì wa. Ẹwà àwọn méjì tá ń pariwo látijọ́ yìí yẹn ṣé federal government ò gbọ́ ni àbáwọn méjì ò kì í ṣe ọmọ Yorùbá. Òkè tí federal government bá ní state ló ní case state governor náà wọn ò gbọ́ Ṣèyí Mákindé ò gbọ́ àwọn ọmọ Ọ̀yọ́ state làwọn méjèèjì lóòótọ́ Kaduna ni wọ́n ti kó wọn gbẹ́tọ́ ọmọ Ọ̀yọ́ state ni wọ́n gbígbọ́ra bí nǹkan kan làwọn méjèèjì yẹn àti ìyàwó Dr. Ganiya àti ọmọ Abdulmugni tí wọ́n gbé lọ́dọ̀ wọn àwọn méjèèjì Ọ̀yọ́ state ní Ìbàràpá ni wọ́n. So if a governor behaves as if or disguise as if he doesn't hear it at all bí ìròkó kẹ́nìkan tí ò gbọ́ pàkíyèsí yẹn ní Nàìjíríà yìí kódà àwọn northerners gbọ́ toródọ̀ wọn náà ti gbé wọn Kaduna náà ti gbé wọn àárí kí air force bí navy lọ́kọ́ wà àárí kan ṣe kankan sí àwọn doctors tó strike yet government did not even take any step. Àwọn méjì wà bẹ́ẹ̀ sí torí pọ́n jẹ́ Yorùbá tó bá jẹ́ pé àwọn náà jẹ́ northerner ni bí doctor ṣe strike yẹn government àti lọ negotiate wọ́n á ti fi wọ́n lẹ̀ since November. Ó ní mo ṣe ń pè àwa Yorùbá pé ẹ má jẹ́ ká fi tìjọba ṣe o ẹ jẹ́ ká gbogbo àwa Yorùbá ká sowọ́pọ̀ ká fọwọ́sowọ́pọ̀. Mo ń tún sọ ìjọ kan ṣo ni Yorùbá máa ń ṣòfin ìjọ kan báyìí má foko mi dáná Yorùbá níjọ kan báyìí là ń ṣòfin ẹ̀ tẹ́ bá bẹ́ẹ̀ bá fẹnu sọ tí ò bá gbọ́ ẹjú nǹkan lẹ̀ fún ngbò bá kó dóńdẹ tó kó dogbo fúnra ẹni ò ní débẹ̀ mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń fi àwọn kan wà ní òyìnbó tó jẹ́ pé Yorùbá gbóná débi pé àwọn tó wà ní òyìnbó yẹn tó bá ní kán fáwọn lówó tó bá fún wọn Yorùbá mọ bọ́ ṣe lè pè wọ́n wálé tó máa dáràn sí wọn lọ́hùn. Òyìnbó kọ́dẹ̀ lè wọ́n tí sí kó kàn wọ́n ṣùṣù kó ní wọ́n dìpọ́ọ̀tù wọn àìmọye tá a ti rírí. Ẹlòmíì ó kú òun lé lọ bí iṣẹ́ ni o nẹ́sìn ó máa gba airport ló máa bá rẹ̀ Nàìjíríà gbogbo Nàìjíríà tán lójú ẹ̀ máa là that is Yorùbá for you. Ẹlòmíì wọ́n á fi nǹkan ṣe wọ́n láwọn tó rówó lọ́wọ́ ẹ̀ kò fáwọn aráàlú òyìnbó yẹn ti ẹ̀ rógo ẹ̀ ní mo bá ọ̀làwọn ẹni ẹlẹ́ni ṣe pawó wọn àwa tá a wà lé ń bí ẹlòmíì ò ní lè sùn tìyàwó ẹ̀ o láàárọ̀ ó ti lọ lálẹ́ ó da ó dòru kó tó dé ẹlòmíì ò ní ẹ ló máa lọ fi ṣiṣẹ́ tí ò gbọ́dọ̀ tó gbé báyìí bí iṣẹ́. Wọ́n á pa owó yẹn tán nínú ìnira nínú kinní àwọn pa kó owó yẹn dé á tún máa dà wọ́n láàmú ìwọ̀nba tán bá fún wa ọ̀tún ní tẹ̀wá lọ́rùn. Ẹlòmíì ní ògùdè bẹ́ẹ̀ bí àpárá kò dé Amẹ́ríkà o á dẹ̀ máa control wọn l'Amẹ́ríkà á máa control àwọn èèyàn ẹ̀ ń bẹ́ẹ̀ kò dé London rí o kò wọ plane rí o á dẹ̀ máa control àwọn èèyàn ẹ̀ ní London. Àwọn oògùn yẹn kí ń dé tẹ́lẹ̀ lò fún Fúlàní tó ń já àwọn èèyàn gbé. That is what I have been saying all the while. Níjọba lọ́dọ̀ tiwa wa Yorùbá ìjọba ò sí fún wa àwọn nọ́tánà níjọba wà fún wọn ò ráyè tiwa o wọ́n ráyè northerners. Ẹ máa wò ọwọ́ máa tó túrújì ṣùgbọ́n tó bá gbélé Yorùbá túrújì ń dà láàmú ni wọ́n ní kí ẹ̀ pa ẹ̀. Ṣé ìrántí ni nígbàtí kíní dìde wákìlì kì í ṣàwà Yorùbá náà lápadà kọ́ńkà nǹkan wa fúnra wa ẹ̀rí kíjọba bá wa dá sí. Tó bá jẹ́ nọ́ọ̀tì ni wákìlì ti dìde á ti trend gbogbo ayé á ti gbọ́ èdè mi àgbọ́ torí pé túnjì ń da Sàǹfàrà láàmú la ṣe gbọ́ ni gbogbo a ṣe gbọ́. Tó bá jẹ́ ilẹ̀ South West ló ń dà láàmú ẹ̀ ní gbọ́ nǹkan kan kò yẹ kó rí bẹ́ẹ̀ o kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Àwọn tó dẹ̀ kó wọn wọlé lẹ́gbọ́ táṣìírí wọn tú yìí but ọkàn wọn balẹ̀ bàjẹ́ torí àwọn náà ní Nàìjíríà wọ́n ní Buhari sọ pé àwọn ni wọ́n gbé Nàìjíríà fún ìbára náà ti gbọ́ pé wọ́n hand over British hand over Nàìjíríà fáwọn àwọn dẹ̀ gbọ́dọ̀ gba Nàìjíríà yẹn padà so they saw it as their own birthright. That is why lóòótọ́ fi ń dùn mọ́ wọn tẹ́tí ẹlòmíì ràn mí bàbá wọn rúlu Nàìjíríà gbogbo bó ṣe máa ṣubú náà máa wá kò ní tẹ́ wọn lọ́rùn. Good luck wọ́n make sure kan feature out
they put him out bí they booted dẹ̀ ló yẹ kí n lò wọ́n lè dànù tẹ́sí ò balẹ̀ kó wọ́n fẹ́ kí ìran mi bá wọn rúlù kó sàjà wọn Fúlàní believe wọn lẹ́gbọ́ lẹ́nu Buhari yẹn pé àwọn ni British hand over Nigeria fún that Nigeria belongs to them. That is their own perception, that is their conclusion, and that is why they want to make it never to be easier for any other tribe láti wá rule because the land belongs to them. Ó bá wá rí bẹ́ẹ̀ àwa tá wá yá Nàìjíríà gbé lọ́wọ́ yín á dẹ̀ sọ pé a fẹ́ padà sí ìletò tiwa àwa mọ̀ pàwà kọ́ la ní Nàìjíríà àwa yá gbé ni bó bá tá sàsìkò àsìkò ilẹ̀ kì í ṣúkó nílé má lọ lé àṣàpàyà àlejò àṣàpadà sílé ẹ̀ àlejò ní wá Nàìjíríà. Okay, let us go back to our father's land which is ilẹ̀ Yorùbá country kan là náà ti wá ká tó di Nàìjíríà. Let us go back to that country which is Yorùbá country. That is why tọmọ Yorùbá fi sọ it is crystal clear that we Yorùbás we have nobody. Initially Mati ẹjọ sọ̀rọ̀ débẹ̀ gbogbo náà ní nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí Fúlàní pa kúkúrú tó pa gógùn tí wọ́n lọ bọ́ọ̀bù wọn ní Ọ̀wọ̀ àrí tó ṣẹlẹ̀ ńbẹ̀ má jẹ́ sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ ó ti yí àwọn lọ́gbọ́n tó wò mí torí pé bó jẹ́ ẹyẹ ṣe ṣẹlẹ̀ kò pẹ́ ní ìkan ti ṣẹlẹ̀ ní north àmọ́ tó ṣẹlẹ̀ ní ti north àmọ́ iye tó gbélé àmọ́ bọ́n ṣe promise wọn ní Ọ̀wọ̀ pẹ̀lú ẹ̀ náà kí ló padà ṣẹlẹ̀ ńbẹ̀ ẹni tó lóye lọ̀rọ̀ ló máa yé mo lù lówe ni ìlú Ògìdìgbò ẹni tó bá ọlọ́gbọ́n ló máa jó kò yẹ kọ́rọ̀ wá rí báyìí ìjọba Nàìjíríà ṣá ẹ jẹ́ ká sọ fún yín àwa Yorùbá a kì í ṣe third class citizen o tó fi jẹ́ pé Fúlàní ló máa wà ní top priority kò yẹ kó rí bẹ́ẹ̀ o àwa Yorùbá náà èèyàn ni wá dẹ̀ contribute success yín. In fact ibi tí Nàìjíríà délé ni thanks to Yorùbás ni àmọye ọrọ̀ ajé wa tó wà lọ́wọ́ Nàìjíríà tí wọ́n ń lò káàdẹ̀ mọ̀ tí gbogbo ayé mọ̀. So àwa Yorùbá la ṣera wa báyìí o àwa la ṣera wa bẹ́ẹ̀ la sọra wa dẹ̀dà bẹ́ẹ̀ kò yẹ kọ́rọ̀ wá rí báyìí rárá kò yẹ kọ́rọ̀ wá rí báyìí. Ohun tí mo ń pè wá fún àwa Yorùbá ó ní pé ẹ jẹ́ káwa náà ká wá nǹkan ṣe sọ̀rọ̀ wa. Ẹni tí wọ́n mú yẹn wọ́n ní nígbà tí wọ́n mú Hussein Usman ló jẹ́ Hussein Usman wọ́n dẹ̀ rescue àwọn victims tó pọ̀ lọ́wọ́ ẹ̀ àwọn tí wọ́n ti gbé àìmọye wọn ni wọ́n rescue tí wọ́n rí gbà padà lọ́wọ́ ẹ̀ tọmọdé tàgbà ni wọ́n rí gbà lọ́wọ́ ẹ̀ tán ti gbé pamọ́ sí káàmpù wọn oríṣiríṣi káàmpù ló wà láwọn ibi tí wọ́n ti mú wọn káàmpù kan ní ti Túrújì káàmpù kan ní ti Tẹ́lẹ̀yì lóríṣiríṣi tí wọ́n ti mú wọn ṣùgbọ́n ọwọ́ tó wọ́n torí pé there is willingness ìjọba which láti rí wọn mú ìjọba ṣetán láti rí wọn pa ìjọba ṣetán láti treat fuck up wọn bẹ̀tà wá ń kọ́ nílẹ̀ Yorùbá ṣé wọ́n ṣetán láti gbèjà tiwa náà wọ́n lọ lé ambush fún wọn ni kọ́wọ́ tó tó àwọn méjèèjì kó tó di pé wọ́n pa wọ́n ní ìpakúpa kódà àwọn náà dojúkọ àwọn àmì náà dojúkọ wọ́n dẹ̀ rí àwọn àmì yẹn dẹ̀ ṣẹ́gun wọn ó wá kù ẹ̀rí kódà wọ́n ròyìn bí òkú wọn bó ṣe kúnlẹ̀ yamayama bí 200 kìíní kan ni wọ́n padà nù nínú wọn. Ilẹ̀ Yorùbá náà ń kọ́ ṣé kò yẹ kára àwọn tó máa ṣe bẹ́ẹ̀ fún wa ilẹ̀ Yorùbá ni ṣé àwọn ológun Nàìjíríà wọn ò sí fáwa tá wà nílẹ̀ Yorùbá tó fi jẹ́ pé tí wọ́n bá ti gbé àwọn èèyàn wá ilẹ̀ Yorùbá àfi kí n tó dẹ̀ yà mí lẹ́nu ni pé Chief of Army Staff lágbájá ló ń jẹ́ ọmọ Yorùbá ni
Commander-in-Chief of the Armed Forces ọmọ Yorùbá ni, which is Mr. President. Ṣó wá yẹ kí ẹ̀ tó ń jẹ́ Yorùbá, ṣó yẹ kí Fúlàní tó máa dúnkòkò mọ́ wa? Instead of that, North ni wọ́n focus, North ni wọ́n concentrate sí, ìjà wọn ni wọ́n ń gbè ní North at our own detriment. Mi rò pé yẹ kó rí bẹ́ẹ̀ fáwa náà o, mi rò pé yẹ kí ìyà yẹn jẹ àwa gbé. Ṣùgbọ́n bíjọba ò bá dá sí wa, kí ló dé táwa náà dá sọ̀rọ̀ ara wa? Bíjọba bá pọ̀ tán bá rí tiwa rò, kí ló dé táwa Yorùbá ò rí tara wa rò? Now, ẹ jẹ́ tó wá fi kinní kan kún. Ẹni tí wọ́n ń pè ní Turji ó ti fi léde pé ó ti dájọ́ ọjọ́ tó máa pa Ọlọ́run jẹ́ Nàìjíríà dábàá ìgbọ̀rọ̀ yóò tí ẹ̀ yé èmi mọ́ báyìí. Ọjọ́ tí ó máa pa gbogbo àwọn tó kó àwọn ará abúlé tó kó yẹn, màá rántí orúkọ wọn sì, àwọn ará Móríkì ní Sàǹfàrà. Tẹ́wọ̀n pa aṣọ́bi tán ti ń bẹ̀ lánàá ní Friday, ọjọ́ yẹn elapse lánàá, 2 days ló fi kún tẹ́lẹ̀, ìyẹn elapse lánàá, ó ti wá dájọ́ tó máa pa wọ́n báyìí. Ó sì ní tọ́sẹ̀ tá máa mú lọ́la ẹ̀, tọ́sẹ̀ yẹn bá fi jálẹ̀ tí 50 million yóò tẹ òun lọ́wọ́, ó lóun máa pa gbogbo wọn dànù ni. In the meantime, he fined the community 50 million. Renowned terrorist boss Bello Turji has given his hostages family 2 days to pay the requested ransom or he will kill them all. This deadline expires on Friday, lánàá. Turji also warned the residents of Moriki in Zamfara State in a video cautioning them against asking the government to send out additional military against him. In the meantime, he fined the community 50 million naira, claiming they had supported crimes he said Nigerian military had committed against his people. Speaking in the video, we have tried to contact our relatives, but they have not responded, the kidnapped said. Àwọn tí wọ́n gbé ni wọ́n tún bẹ̀ yẹn wípé àwọn ti try láti bá àwọn ẹbí àwọn sọ̀rọ̀ ṣùgbọ́n wọn ò dá wọn lóhùn ni. Jọ̀ọ́ má pa àwọn. Ta ló ní country? Ṣé Turji ni àbí federal government? Ìlú tó jẹ́ pé I don't see anything more less than lawlessness in Nigeria. Bẹ́ẹ̀ni, lawlessness ni mo rí. Tí kì bá ṣe lawlessness ni, kò yẹ kí Turji máa pàṣẹ níbi tí ìjọba bá wà kí wọ́n má ti dọ̀yà ha látijọ́ yìí. But unfortunately, because there is no will, I don't think there is will to kill him. I don't think so. Wọ́n ṣe rí kejì ẹ̀ mú yẹn, òun gan-an lè rí mú tínú àwọn èèyàn lè fi dùn. Tán bá rí yẹn náà mú fine. Bẹ̀tà àwọn tó ń dà wá náà láàmú nílẹ̀ Yorùbá, àwa náà dísáàfù kan bá wa káwọn ológun wà, kán wá bá wa wo chọ́ǹtà wọn náà, kí wọ́n máa hàn tí wọn, kán dẹ̀ pa gbogbo wọn bẹ́ẹ̀. Meanwhile, tábà tí ìwà ara lólógún, táàtì rí kíjọba sọ̀rọ̀, ṣe báwa náà lólógún láàrin ara wa nílẹ̀ Yorùbá. Kí ló dé táwa náà gbèjà ara wa? Must we be paying ransom every day? Kí Fúlàní máa gbé wa ká máa san ransom, a túbọ̀ postpone evil days síwájú ni. A dẹ̀ tún fún wọn ní ránkì sí ni. Because wọ́n ti rí wa pé we are timid race, we are cowards, ọ̀lẹ ojo ni wá. Wọ́n ti rí pé à lágbára látòrí ọba dórí ìjòyè dórí àwọn aráàlú. Wọ́n ti gbé wa wò, wọ́n rí pa fúyẹ́ bí ẹ̀gbọ̀n òun. That is why they don't care. In tó máa wá bí èmi nójú ní ká wá máa ráwọn kankan máa display pé kò sí irú àwọn.
inú máa bí mi tí bá ń rú ẹ̀ ni, because this is exactly where we want you to be useful to the Yoruba race. Ààrẹ Gani Adams, I will never stop calling you because you want to tell sóyè ààrẹ. You are the generalismo. Wọ́n ṣojú yín pa kúkúrú, wọ́n ṣojú yín pa gúngùn. Tí tó dá sí látijọ́ yìí, ẹlẹ́yìn wà bí kan strategize. Wọ́n ń fojú jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Akíkanjú ló jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Kì í ṣe ààrẹ oní politics. Ààrẹ tó mọ ohun tó ń ṣe, òun làwọn tí wọ́n ń jẹ ààrẹ. Tẹ́kẹ́ mi máa lọ sọ́dọ̀ Fulani, tẹ́kẹ́ mi máa lọ bá wọn jà, tẹ́kẹ́ mi so fucking what do you supposed to do? Àwa Yorùbá, I'm still calling us one more time pé ẹ jẹ́ ká get àtàrà wa together. Let us do the necessity, otherwise bá a ṣe wà yìí láṣẹ wà o, Ọlọ́run má jẹ́ àwa bákan náà o. Bá ti gba lọ lẹ́nìí sí next year bá ti ṣe máa pariwo ni. Àwọn èèyàn náà dẹ̀ tún máa kọ̀tún láti gbé àwọn èèyàn wọn máa gbowó. Wọ́n ti rí wa bẹ́ẹ̀ ni. Ó dà pé Oǹdó ni àbí Èkìtì tí wọ́n lọ jẹ́ pé ẹnìkan tí táwọn yẹn fún wọn tán wọ́n sá eré látijọ́ ìwọ̀n wọ̀lú yẹn mọ́. Tó bá jẹ́ pé káà náà ti jẹ́wọ́ Yorùbá fún wọn lẹ́ẹ̀kan ni. Ibi wọn bá ti jẹ́wọ́ fún wọn ẹ̀wọ̀n jẹ̀ tún débẹ̀ mọ́. But torí pé wọ́n wọlé Nàìjíríà wọlé Yorùbá easily, wọ́n ṣe tó wọ́n easily, Yorùbá náà kí ẹ̀. Ọlọ́run á yọ́nú sí wa. This is the right time for us, we Yorùbás. Bá a máa fi ọmọ ogun kọ̀ọ̀kan ránṣẹ́ ní o, bíi méjì látògùn, bíi mẹ́rin láti kinní kan, bí bá a máa dájọ́ bẹ́ẹ̀ pé ẹ̀yin tẹ́lẹ̀ lágbára. Nídìí àfà, nídìí pásítọ̀, nídìí ẹlẹ́bọ lóògùn, ó yá èèyàn méjì láti state Mùsùlùmí kó dá méjì, kí Kristẹni dá méjì, kẹlẹ́bọ lóògùn déèyàn méjì, kẹ́ wá ṣe bẹ́ẹ̀ ní gbogbo the whole lẹ̀ Yorùbá. Yàrá sọ pé Fúlàní tán bá bí ire kó wá wọlé Yorùbá wá. Wọ́n bá dáná fún kìíní kejì kẹta ló bá wọ́n jẹjọ júmọ́ látorí ìkẹrin. Torí wọ́n rí pé Yorùbá ti tají. Tó bá jẹ́ yẹn náà ní solution, no problem. Bí bá dẹ̀ jẹ́ individual ló máa lọ help àwọn Àmọ̀tẹ́kùn. Torí a ní wọn bí náà alámọ̀tẹ́kùn, a ní hunter. Àwọn associations yẹn, let's fortify them. Àwọn àfàdó àjagun nú Christian, àwọn alásàlátù nú Muslim, abára wọn kan tí wọ́n jẹ́ pé àwọn eléjẹ́ alágbára. Let us combine everything ká face ọ̀tá wa. Otherwise, wọ́n ṣe ń gbà àwọn èèyàn wa lọ́yìn máa gbé wọn. And there will be nothing tẹ́nikẹ́ni lè ṣe sínú wa. Kò sí nǹkan tá a lè ṣe o. Mo kíjọba pé congratulations pàápàá jùlọ ẹ̀yin àmì, congratulations fún ẹni tẹ́ ẹ mú balẹ̀. Ó kẹ́nìkan o, 1 month to go. Òun náà ni olórí gbogbo wọn. Ṣẹ̀ká òjọ́ kìíní àná. Bó náà ṣe kankan ni bí ẹ pé wọn lè róhùn mú. ń gbọ́ lọ́ndẹ̀ ṣe tán lọ́n padà mú. In fact, látijọ́ tí Ṣẹ̀ká ò ti kú ni Boko Haram ti wọ mi. IS ti ń rúlù wọn. Àwọn ilé náà sì tán tó dìde. Wọn pín gbò bá tásìkò lọ́dọ̀ Ọlọ́run. Ọwọ́ bá wọn wá tó wọn. Àmọ́ àyàngbé ajádùn kó tó gbẹ kọ̀kan lájẹ o. Kọ́gbẹ̀ ní jákujàkú tẹ̀wé ẹ̀rí pọ́mọdé ní ẹ̀ wojú ẹ̀. Gbogbo èjì ilé tèmi owó ìyá I'm too sure pé 40 tí mò ń wojú ẹ̀ yìí o. Kí ló lè máa wá da ọgbà ayé láàmú. Ọlọ́run máa ṣàánú wa o. Ẹ jẹ́ ká Yorùbá dìde o. Ẹ jẹ́ á jí gìrì o. Ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe o. Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ n dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àyàn ọmọ Yorùbá Ọba Aládé. Tẹ́ bá mi dá sí ọ̀rọ̀ ìyá Joshua ẹ ṣé o. Lénìí tílẹ̀ mọ́ ìbá bá ti kó omi ibẹ̀ là ń lọ direct. A máa ṣílé yẹn lénìí, inshallah. Àwọn èèyàn ti kún bẹ̀ bíbá. Kódà ibẹ̀ ti ń ró sí. Lánàá inú ẹkún ni ìyá Joshua wà, àmọ́ lónìí oorun tó sùnmọ́jú lénìí mo mọ̀ pé oorun ìdùnnú tó ga ni ó jẹ́ lẹ́mìí ẹ̀. Ẹ ti fi ẹ̀rín, ẹ ti fi rọ́pò ẹkún fún un.
Ọlọ́run ò ní fẹkún pa ẹnìkọ̀ọ̀kan wa mọ́ ò lágbára Ọlọ́run náà ò ní sunkún gbogbo tó sì ń pa wá lẹ́kún ní kọ̀rọ̀ ní gbangba Ọlọ́run ọba bá wa ṣẹ́gun ẹ̀ ò lágbára Ọlọ́run oníyanṣẹ́ ọlọ́kàṣe ò gbogbo ẹ̀yin tí ẹ bá mi wò wọ́n náà ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ lágbára Ọlọ́run wọn ní fẹ́ lómi ìṣe wa ò ẹ̀yin lá máa bá àwa náà làwọ̀ máa wá ẹ jájọ pàdé lọ́dọ̀ ya Joshua kájọ lọ wo bá ti bá ṣe àdúrà sínú ilé tẹ̀yìn ọmọ Yorùbá ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ ẹ bá mi kọ́ fún tẹ́ ẹ wá lo bàbá gbàgede mọ̀ pé wọ́n ní kó o síwájú kó máa ṣe lọ àwo máa ràn ẹ́ lọ́wọ́ lábẹ́lẹ̀ gbogbo yín pápátá ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ìrìn àjò ọ̀hún látòṣù kan àbọ̀ Ọlọ́run ní kó wá sí ìmúṣẹ lónìí kó di rere kó di ìdùnnú fún mo dúpẹ́ lọ́wọ́ everybody tó bá mi dá sí ẹlòmíì fún wa lówó tẹ́ẹ̀mẹ́fà ẹlòmíì sárùn pásúsẹ̀ ṣiṣẹ́ pé àlójú ò gbọ́dọ̀ tí bàbá gbàgede mọ̀ gbogbo yín mo dúpẹ́ lọ́gbẹ́ yín tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ pátá I am just too grateful to every one of you màmá kan àwọn náà yà mí lẹ́nu jù gbogbo yín náà lẹ ṣe everybody ló gbìyànjú aláwọn tó fún wa 300 aláwọn tó fún ṣùgbọ́n nìkan tó fún wa ní the highest lẹ́ẹ̀kan ṣo ní 500,000 at a go ó ní woman kan báyìí láti bóyá US àbí UK mo dúpẹ́ especially lọ́wọ́ yín ẹ̀yin tẹ́ fún wa 100,000 ẹ̀yin tẹ́ fún wa 200 mo dúpẹ́ especially lọ́wọ́ yín gbogbo ẹ̀yin tẹ́ ẹ kódà ẹ̀yin tẹ́ fún wa ní 1,000 naira mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín màmá kan 300 naira mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀yin náà ìjọ mo rí 300 yẹn Ọlọ́run mi mọ̀gbà tó mi bọ́ lójú mi do you know why níbi tí mo rò lọ́kàn mi pé níbi tí inú ẹni yìí dòde bóyá 500 naira ló wà lọ́wọ́ ẹ̀ ó wá transfer 300 sí mi ẹni díẹ̀ kẹsẹ̀ mú tó ní kéèyàn gbà ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o tí nǹkan bá wà bẹ́ẹ̀ náà bó ṣe máa fi léèyàn lọ́wọ́ nìyẹn 300 naira yẹn ó lè ní ládájẹ́ tó fún wa 3 million lọ Ọlọ́run ò ní pẹ̀yìn náà lẹ́kún ṣe wá rí 300 yẹn Ọlọ́run á bá mi fi dá 30 million padà fún yín lágbára Ọlọ́run gbogbo ẹ̀yin tẹ́ fún wa lówó pátá ẹ̀ ní kábàámọ̀ ẹ̀ ní mọ̀ sàárè ọmọ àwọn kan wà wọ́n fún wa lówó ṣùgbọ́n wà pẹ̀lú wa tẹ̀mítẹ̀mí ojoojúmọ́ náà fàdúrà ràn wá lọ́wọ́ ẹ̀yin náà ní kú fọ́tàyọ̀ lágbára Ọlọ́run ẹ ṣeun ẹ ṣe gan mo dúpẹ́ lọ́wọ́ yín o mi lè sọ bínú mi ṣe ń dùn tó láàárọ̀ yìí torí pé Ọlọ́run jẹ́ kójú mi rí èní ohun tí mi ò ṣe rí láyé mi Ọlọ́run jẹ́ kí n ṣe èmi ò ẹ má jẹ́ sọ̀rọ̀ jù inú mi sádùn ṣá mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo yín ẹ ṣé o ire ni ó máa ṣẹlẹ̀ nílé oníkálukú wa láyọ̀. Bojú ayé ò ayé ṣamálámálá. Mo bojú ayé ò ayé ṣamálámálá. Mo máa bojú ọ̀run òkùnkùn ló ṣubúlẹ̀. Mo máa bojú ọ̀run òkùnkùn ló ṣubúlẹ̀. Mo ní ẹ̀ẹ́rẹ́ yìí o. Kí ni dé sí Yorùbá o ọmọ aráyé? Kí ni ṣẹlẹ̀ sí Yorùbá o? Àwa làgbà adìyẹ funfun làgbà adìyẹ àwa làgbà àfẹ́ni tí a bá ti jú fún àfẹ́ni tí a bá ti jú fún àfẹ́ni tí a bá gbà láàyè àfẹ́ni tí a bá ti jú fún èlé ṣiṣẹ́ yẹ èlé ṣiṣẹ́ yẹ labalábá fara rẹ̀ wẹ́yẹ èlé ṣiṣẹ́ yẹ àbánikọ́ndá àbánikọ́ndá ikọ́ òlé jòkúta yóò kàlẹ́ ní àbánikọ́ndá àwa la fi ṣe àwa la fi ṣàgbàlagbà àwa la fi ṣe ẹnìkan ṣe kọ́ńdú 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 àwa la fi ṣe àwa ni bàbá àwa ni bàbá ìbìrún lọ bá ẹranko ògògò bàbá ẹyẹ ìrókò bàbá igi ọlọ́mọ ṣìkàtà bàbá àgbàdo àwa ni bàbá òyàjá òyàjá oyè ẹran gbogbo kó dùkú ẹkùn òyàjá
kùkùté òmìnira jìjì ẹni mi kùkùté ara rẹ̀ lómi kùkùté òmìnira jìjì. Ìlàìkà mọ́lá ẹ̀ o ìlàìkà mọ́lá ẹ̀ o ìlàìkà mọ́lá ẹ̀ o ìlàìkà mọ́lá ẹ̀ o ọwọ́ mi bá lè tẹ̀ ẹ́ o kẹ́rọ ìlàìkà mọ́lá ẹ̀ o. Ó yá ẹwẹ́ tiẹ̀. Ibo ànígbà. Oṣù tó bá tọ́jú ẹni kú kò lè gbé mi lọ. Kàkà kékun má jẹ sèse, àmì ṣàwádà nù. Ayé ṣamalamala. Mo bójú ayé o ayé ṣamalamala. Mo bójú ayé o ayé ṣamalamala. Mo máa bójú ọ̀run òkùnkùn ló ṣubúlẹ̀. Mo máa bójú ọ̀run òkùnkùn ló ṣubúlẹ̀. Mo ní ẹ̀ẹ́rẹ́ yìí o. Kí ni dé sí Yorùbá o ọmọ aráyé? Kí ni ṣẹlẹ̀ sí Yorùbá o ọmọ Oòduà o? Yeyeyeyeyeyeye àwa máa ṣe hùn ọ̀rọ̀ là ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó. Yorùbá ń jira wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n gbẹ̀mí fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bí. Wọ́n kò lè kó wájà, wọ́n tún polóko wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá. Ọgbọ́n náà ló tún padà wá sí lé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wádẹ́ ni à ń fọwọ́ ti sẹ́yìn o. Yóò Yorùbá yoyoyo bí iná alẹ́. Yorùbá rúrúrú bí omi òkun. Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóò Yorùbá ronú o. Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá. Wọ́n bá wọn sókè wọ́n tún bá wọn sísàlẹ̀ o. Ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gé kúrú. Àwọn tí àrèfẹ́ ló tún ti dẹni àtijọ́. Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀ wọn fọwọ́ lọ́wọ́. Bí àgùntàn tí abọ́ rẹ̀ ń gbòrìṣà ilẹ̀ o. Yóò Yorùbá ronú o. Oríkì màá ìbòrò títí kọ́ bógún ọdún lẹ́yìn.